àkùkọ fò lórùlé ó kọ lálá. bó ti ń sọ látùyẹ́ apá tùrẹ́ èdí ó wá dẹni tí ń kọrin lábẹ́ igi. ayé ò fẹ́ràn gólóbà bí òpìpì àdàbà wà níjù ó nàyẹ́ sá bó dénú ilé tán a máa mú mi inú agolo. bẹ́ẹ̀ lọ́jọ́ tọ́rọ̀ bá dọ̀rọ̀ ìpèsè tó dọjú àrúdà tá ò rádàn tá ò róbìbẹ̀ ẹyẹlé ní fara rẹ̀ sílẹ̀ bí nǹkan ẹbọ. àdúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ àtẹ̀wétà ti Evans Publishers fún àjọṣepọ̀ wa pẹ̀lú wọn láti máa ka àwọn ìwé ìtàn àròsọ D.O. Fagunwa àti àwọn ìwé mìíràn láti ọ̀dọ̀ wọn tí a ó tún máa kà lọ́jọ́ iwájú. àjọṣe wa ò ní bàjẹ́, Yorùbá ò ní dìmẹ́rí o, àṣẹ. tó Àdììtú Olódùmarè tún tẹ̀síwájú wàyí o. ẹ ǹlẹ́ ń bẹ̀ wọ́n o, ẹ kú kalẹ̀ nínú àtẹ̀yìnwá. báyìí ni wọ́n jọ ń sọ̀rọ̀ sí ara wọn. Àdììtú fẹ́rẹ̀ máì tí ì sọ̀rọ̀ tán tí ènìyàn bíi 24 fi jáde tí wọ́n mú un. tí wọ́n kó ọwọ́ rẹ̀ méjèèjì sẹ́yìn tí wọ́n dè é tí wọ́n fún un lókùn dáin-dáin. lẹ́yìn èyí wọ́n so ọ̀gẹ̀dẹ̀ púpọ̀ mọ́ ọ lọ́rùn wọ́n tì í síwájú. gbogbo wọn kó pàṣán lọ́wọ́ wọ́n ń nà án bí wọ́n ti ń lọ. ìgbà tí ó ṣe wọ́n bẹ̀rẹ̀ sí í kọrin tẹ̀lé e. ẹnìkan ni ó ń dá orin náà. bí ó bá ti lé orin tí ó wí pé ojú olè rèé, àwọn yòókù á ní wọ́mù. ojú olè rèé, wọ́mù. àyà olè rèé, wọ́mù. apá olè rèé, wọ́mù. ẹsẹ̀ olè rèé, wọ́mù. orí olè rèé, wọ́mù. ọrùn olè rèé, wọ́mù. inú olè rèé, wọ́mù. ẹ̀yìn olè rèé, wọ́mù. olè rèé, wọ́mù. olè rèé, wọ́mù. ire ni òbírí ayé sá jáde láàrin èrò lẹ́yìn tí ó dáhùn lóhùn rárá pé èmi rí o. tí ó bẹ́ síwájú adájọ́ olè. gẹ́gẹ́ bí àṣà wọ́n ní láti wádìí ohun tí ó rí. gbogbo ènìyàn tagìrì, ọba pàápàá dìde. ẹni tí ó gbé àdá sókè gbé àdá sílẹ̀. òbírí ayé bá ọmọ rẹ̀ níbi tí wọ́n dè é sí. díẹ̀ ló kù kí omi bọ́ lójú rẹ̀, ṣùgbọ́n ó ṣe ọkàn ọkùnrin. ó kọjú sí adájọ́ olè ó ní. ọmọ mi nìyí kò jalè rárá, kò jí ọ̀gẹ̀dẹ̀ bẹ́ẹ̀. ẹnìkan tí ó rí i lójú ọ̀nà nígbà tí mo rán an wá sí ìfẹ̀yìntì ni ó fún un láṣẹ pé ó wá máa bẹ́ ọ̀gẹ̀dẹ̀ nínú oko tí ẹ ti mú un. dájúdájú àti èmi àti ọmọ mi ṣe bí òkú ọkùnrin náà ni. ìtàn ń tẹ̀síwájú. Adiitu Olodumare. ìgbà tí ọjọ́ pé adájọ́ olè ti ṣe gbogbo ètò
wọ́n ti tò àwọn babaláwo àti ọlọ́dẹ yípo ibi tí a ó ti pa ìkejì ìlú. Wọ́n sì ti gbé ìtí igi tí a ó so ó mọ́. Ẹni tí yóò bẹ́ ti gbé àdá lọ́wọ́. Ọba pàápàá ti gún wà. Ó ń retí pé kí wọ́n bẹ́ ìkejì ìlú lórí. Adájọ́ olè tí ó ti wọ ẹ̀wù oyè rẹ̀ fa ìkejì ìlú wá síwájú ọba. Ó ní, kábíyèsí, èkejì ìlú nìyí, òun ni igbákejì yín. Òun ló mú kí àdìtú Olódùmarè bẹ́ ọ̀gẹ̀dẹ̀ ọlọ́gẹ̀dẹ̀ láì jẹ́ pé ọlọ́gẹ̀dẹ̀ fún un láṣẹ kí ó ṣe bẹ́ẹ̀. Òfin àtọwọ́dọ́wọ́ wa sì kà báyìí pé ìjòyè tí ó bá mú kí ọmọnìkejì jalè ní láti kú. Bí ọba kò bá fẹ́ kí ìjòyè náà kú, á fún ọba láṣẹ kí ó yí èyí padà sí ìyàkíyà tí ó bá wù ú. Nítorí náà, kábíyèsí, ẹ fẹ́ ṣe àyípadà tàbí ẹ kò fẹ́? Ọba kò sọ̀rọ̀. Ó béèrè lẹ́ẹ̀kínní, ó béèrè lẹ́ẹ̀kejì, ó béèrè lẹ́ẹ̀kẹta. Ọba kò gbìn. Bí ọba kò bá ti sọ̀rọ̀ bẹ́ẹ̀, èyí ni pé ó ń fẹ́ kí wọ́n dájọ́ fún ẹni náà gẹ́gẹ́ bí òfin. Ọba fẹ́ eléyìí ní pàtàkì nígbà náà nítorí òun àti ìjòyè náà kò rẹ́ jù bẹ́ẹ̀ lọ. Adájọ́ olè bá múra àti dè ìkejì ìlú mọ́lẹ̀. Wọ́n tilẹ̀ ti ń gbé e dùbúlẹ̀ ni ó rántí pé kò gbọ́dọ̀ kú láì jẹ́ pé ó fi ẹnu ara rẹ̀ yan ẹni tí yóò kú pẹ̀lú òun. Ó bá kọjú sí èkejì ìlú. Ó ka ìwé òfin tí ó wí báyìí fún un pé, bí ìjòyè bá ṣe nǹkan tí ó jẹ́ pé a fi dá ẹjọ́ ikú fún un, ìjòyè bẹ́ẹ̀ ní láti dárúkọ ẹni tí yóò bá òun kú. Ẹnikẹ́ni tí ó bá sì dárúkọ láàrin ìlú ní láti kú pẹ̀lú rẹ̀ ni. Adájọ́ olè bá tún bá ọ̀rọ̀ rẹ̀ lọ. Ó ní, nísinsìnyí, èkejì ìlú, ó ti ṣe àṣemáṣe. Ó gbàgbé ipò rẹ̀, ó sì já sínú kànga. Ó ṣì ọmọnìkejì rẹ̀ lọ́nà. Ó fi oko olóko fún ẹni ẹlẹ́ni. Babaláwo ìlú dájọ́ fún ọ. Olórìṣà ìlú dájọ́ ikú fún ọ. Ṣàngó ìlú dájọ́ ikú fún ọ. Ọya ìlú dájọ́ ikú fún ọ. Egúngún ìlú dájọ́ ikú fún ọ. Orò ìlú dájọ́ ikú fún ọ. Àwọn oṣó àti àjẹ́, gbogbo ẹlẹ́bọ lóògùn pátápátá, lọ́mọdé, lágbàlagbà, lọ́kùnrin, lóbìnrin àti gbogbo arúgbó porogodo, gbogbo wọn ló dájọ́ ikú fún ọ. Gẹ́gẹ́ bí òfin wa, èkejì ìlú, kí orí rẹ tó kúrò lọ́rùn rẹ, wí fún ni, ta ni kí ó kú pẹ̀lú rẹ? Báyìí ni adájọ́ olè sọ. Gbogbo ènìyàn sì ń retí ọ̀rọ̀ ìkẹyìn ẹnu èkejì ìlú. Òun náà bẹ̀rẹ̀. Ó ní, gbogbo ìlú, mo kí yín o. Arúgbó ìlú, àgbà ìlú, ọmọdé ìlú, ọkùnrin ìlú, obìnrin ìlú, oṣó ìlú, àjẹ́ ìlú, gbogbo yín ni mo kí pátápátá. Ó wá kọjú sí ọba. Kábíyèsí, mo kí yín lọ́pọ̀lọpọ̀. Ọjọ́ pẹ́ tí èmi àti ẹ̀yin aláyé ti ń bọ̀. Àtijọ́ ń jẹ, àtijọ́ ń mu, àtijọ́ ń gbìmọ̀ràn pọ̀. A dàbí ahọ́n òun ẹnu. A kò gbọ́ pé ẹnu lọ síbì kan ahọ́n kò lọ rí. Kábíyèsí, ẹ̀yin ni mo fẹ́ kí ẹ kú pẹ̀lú mi. nígbà tí ó wí báyìí gbogbo ènìyàn kùn lọ ẹlòmíràn ní. Irọ́ ni, òfin kò mú ọba. Rárá, kò mú òfin ò mọ́ ọba. Rárá, kò rí bẹ́ẹ̀ rí. Òmíràn ní. Èké ni ẹnikẹ́ni kò kú kí ọba bá a kú rí,
kò sí bẹ́ẹ̀ nínú ìwé òfin. àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. ṣùgbọ́n nǹkan tí òfin wí ni ẹnikẹ́ni tí ó bá sì dárúkọ láàrin ìlú ní láti kú pẹ̀lú rẹ̀. òfin kò mú ọba kúrò. inú ọba dàrú. ó wí fún adájọ́ olè kí ó tún ìwé òfin yẹ̀ wò. òun náà bẹ̀rẹ̀ sí í wá inú ìwé wàràwàrà. wọ́n wá a títí kò sí ohun tí ó lè yọ ọba. ọ̀ràn wá di kí ọba máa múra ọ̀run. òógùn bò ó láti orí dé àtẹ́lẹsẹ̀, láti èkìtì ìdí dé gẹ̀ǹgẹ̀ àyà. omi ń jáde láti inú ihò etí ọba. gẹ́gẹ́ bí àṣà ìlú náà, ọjọ́ náà gan-an ni ọba ní láti kú pẹ̀lú èkejì ìlú. ṣùgbọ́n dandan ni pé kí ó sọ̀rọ̀ ìdágbére fún àwọn tí ó dúró. ọba bá dìde. ìgbà tí ó máa sọ̀rọ̀, àfi bí akólòlò ní. ó ní. mo dúpẹ́ o gbogbo ìlú. bí nǹkan bá ti dé, ó dé náà ni. ẹni tí ó tó mi ní ilẹ̀ yìí ti kú. èyí tí ó jù mí lọ ti kú. èyí tí ó ṣe ìwọ̀n mi gan ti kú. èyí tí kò sì tó mi ti kú pẹ̀lú. bí ó bá ti wu ẹni tí ó dáni ló ń ṣe nǹkan rẹ̀. mo ṣetán láti lọ sí ibi tí àwọn baba ẹlòmíràn ti lọ. láti lọ sí ibi tí baba tèmi pàápàá ti lọ. bí mo ti ń lọ, ẹ jọ̀wọ́ ẹ tọ́jú àwọn nǹkan mi. kí ẹ tọ́jú ọmọ, kí ẹ tọ́jú àwọn ìyàwó, kí ẹ tọ́jú oko, kí ẹ tọ́jú àwọn ohun ọ̀sìn mi, kí ẹ pín ogún mi dáadáa, kí ẹ fi agbádá mi fún ẹni tí agbádá tọ́ sí, ẹ fi bùbá fún ẹni tí bùbá yẹ, ẹ fi ṣòkòtò fún ẹni tí ó yẹ fún ṣòkòtò. ẹ má sì ṣe fi dàńdógò mi fún ènìyàn yẹpẹrẹ. ó dìgbà, ó di lílọ. ẹ gbé ìké igi wá, ẹ di ọrùn mi mọ́, kí ẹni tí yóò bẹ́ mi múra gírí. ẹ̀ẹ̀kan ṣoṣo ni kí ẹ bẹ́ ọrùn mi hàù, kí orí burúkú tàkìtì lọ. sí pupa bí oòrùn alẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀. ọba bá tún kọjú sí ẹ̀kẹrin ìlú. ó bẹ̀rẹ̀ ọ̀rọ̀. ọba ní. ẹ̀kẹrin ìlú, ẹ̀kẹrin tèmi, ẹ̀kẹrin pàtàkì, ẹ̀kẹrin àtàtà, ẹ̀kẹrin ńlá, ẹ̀kẹrin tó ju ẹ̀kẹrin lọ. àkókò ẹ̀rùn ó yàtọ̀ sí àkókò òjò. àkókò ọyẹ́ ó yàtọ̀ sí àkókò òwúrẹ́. àkókò gbíngbìn ó yàtọ̀ sí àkókò ìkórè. àkókò ẹkún ó yàtọ̀ sí àkókò ayọ̀. àkókò iṣẹ́ ó yàtọ̀ sí àkókò ìsinmi. kò sì sí èyí tí ó lè ṣẹlẹ̀ nínú àwọn nǹkan wọ̀nyí pọ̀ lẹ́ẹ̀kan ṣoṣo. àkókò wọ̀nyí gbogbo ni èmi àti ìwọ ti lò pọ̀ rí. àtijọ́ rẹ́rìn pọ̀, àtijọ́ fa ojú ro, àtijọ́ mu omi, àtijọ́ mu ọtí, a sì tijọ́ mu akèǹgbé ẹmu pọ̀ ní ààfin. ìwọ ọ̀rẹ́ mi, àkókò ikú dé lónìí wàyí, a máa jọ kú ni. adájọ́ olè, mo yan ẹ̀kẹrin ìlú kí ó bá mi lọ sí ọ̀run alákejì. ọba tún kọjú sí ẹ̀karùn-ún ìlú. ó ní. ẹ̀karùn-ún ìlú, ẹ̀karùn-ún tèmi pàápàá. ìwọ igi jẹ́gẹ́dẹ́, igi àràbà, ẹni tí a rò pé kò lè pa àgọ́. igi jẹ́gẹ́dẹ́ ó ṣe bí ire, ó kó aruru, ó ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ó di bàbá àgbàlagbà. ẹlòmíràn wà ní òde ayé, yanrìn ni ẹlẹ́dàá fi dà, kò lágbára. òmíràn wà, àbàtà ni ẹlẹ́dàá fi dà, kò lágbára. ṣùgbọ́n ẹ̀karùn-ún ìlú, o kò sí nínú àwọn wọ̀nyí.
ohun tí ẹlẹ́dàá rẹ fi dá ọ akọ òkúta ni. mò ń mú ọ lọ kí a jọ kẹ́gbẹ́ lọ sí òde ọ̀run. adájọ́ olè, mo yan ẹ̀karùn-ún ìlú kí o bá mi lọ sí ọ̀run alákejì. nígbà tí ọba sọ báyìí tán ó kọjú sí ẹ̀kẹfà ìlú ó ní. ẹ̀kẹfà tèmi pàápàá, láti ọjọ́ tí o ti jẹ ẹ̀kẹfà ìlú, ẹ̀fà rẹ kò fa ìjàngbọ̀n wálé rí, ẹ̀fà rẹ kò fa ìsàn wálé rí, ẹ̀fà rẹ kò fa rògbòdìyàn wálé rí. ẹ̀fà ni o fi ń fa ìlọsíwájú fún ajá ìlú, ó ní o fi ń fa ìlọsíwájú fún ẹran ìlú, ó ní o fi ń fa owó wọlé, ó ní o fi ń fa ọmọ. bí mo ti rí ire nínú ayé, mo fẹ́ rí ire lọ́run. nítorí náà mo ní láti mú ọ lọ kí o fi ẹ̀fà rẹ fa rere tẹ̀lé mi dé òde ọ̀run. adájọ́ olè. nǹkan wá lọ tí ó di pé ìjòyè mẹ́fà ní láti kú ní ìlú ìfẹ̀yìntì. ṣùgbọ́n ẹ má ṣe gbàgbé pé gbogbo àwọn tí ó máa bá ọba kú yìí kò gbọ́dọ̀ kú ní àwọn nìkan. ẹnì kọ̀ọ̀kan nínú wọn ní láti sọ ẹni tí yóò bá òun kú kí ó tó di pé ó kú. àti adájọ́ olè ní o àti àwọn ọmọ ìlú ìfẹ̀yìntì tí ó dúró ní o. kò sí ẹni tí ó mọ ọ̀nà àti yọ nínú ọ̀ràn tí ó dé ilẹ̀ yìí. nínú àwọn ìjòyè tí ó ní láti kú, ìyèkan ẹni tí ó ní láti bẹ́ wọn lórí wà, ọbàkan rẹ̀ wà. adájọ́ olè pàápàá kò mọ nǹkan tí òun lè ṣe. gbogbo ènìyàn dákẹ́ minimini, wọ́n ń wo ohun tí adájọ́ olè yóò ṣe. ẹnikẹ́ni kò gbìn, ẹnikẹ́ni kò sọ̀rọ̀. ojú gbogbo kan gbìnrín-gbìnrín, ó kan ju ọbẹ̀ ìtàdógún lọ. ìgbà tí ó ṣe ni adájọ́ olè kọjú sí ọba tí ó bẹ̀rẹ̀ ọ̀rọ̀. ó ní. Adiitu Olodumare.